Igbó biribiri òkùnkùn birimu birimu ẹni tó bá mọ̀ ṣe òkùnkùn kó mọ̀ dòṣùpá lóró ẹ gbọ́ kí ló ṣe ni tá à ń rìn ru òkùnkùn oyè ọmọ ènìyàn èyí náà ni mo fi ń kí alára ni mo fi ń kí ajérò bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni mo tún ń kí ọwá ràngún àga pé ẹ kú dédé àsìkò yìí ẹ káàárọ̀ ẹ káàsán ẹ kú rọ̀lẹ́ ẹ káalẹ́ ní gbogbo àkókò tó bá bá yín níbi gbogbo tẹ́ ẹ bá ti ń gbọ́ wa náà láti ń kí yín láti ń kí yín ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Dùn Ká Atótó Arére Atótó Arére Yorùbá Dùn Ká ní ìkànnì YouTube bẹ́ẹ̀ ṣe máa ń gbọ́ wa. Bùkọ́lá Ọ̀ṣunwó lórúkọ tí èmi jẹ́, Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. Ṣàró àwọn gani mí èmi lọ́mọ onígbó ẹja, ṣàró gbàgbà ìyàwó atárúgbó ṣe lóge, èmi lọ́mọ ṣàró ọ̀gbẹ́ tójò tẹ̀rùn oníbò àwọ̀ ọ̀wọ̀ tán. Ibú gbogbo ní jẹ́ lómi lómi. Ìwé bàbá wa olóògbé Ọládẹ̀jọ Òkèdìjí ni Atótó Arére. A ti wà ní orí kejìdínlógún tí bàbá pè ní àlàyé kò lè kún agbọ̀n. Tẹ́ bá gbàgbé èyí tá a kà gbẹ̀yìn kó tó di pé a lọ sí abala ìbéèrè àti ìdáhùn tí a sì ń retí ìdáhùn ẹ̀yin èèyàn wa. Ìbéèrè kan sí orí ogún ni. Ìbéèrè kìíní sórí ogún ìbéèrè. Ó láti ṣàkójọ nínú àwọn tá a ti kà sẹ́yìn. Ká rán wa létí bí ọ̀rọ̀ ṣe ń lọ láàrin Àlàbá labalábá, Bọ́láńlé Ìdí Àtòrè, Ṣítù Adárípọ́n, Ṣínà Jàtíọ́ ló wọlé bá Àlàbá níbi tá a kà gbẹ̀yìn. Torí pé kájọ máa fọkàn bára wa bọ̀ ẹni tó bá lọ ló bá kú. Ojú ìwé kẹrìndínláàdọ́wàá page 186. Ibẹ̀ la kà dé, ibẹ̀ láti tẹ̀síwájú. Ó ti ṣe lè mọ̀, àwa máa ṣobìnrin. Ṣùgbọ́n jẹ́ kí n kìlọ̀ kan fún ọ dáadáa, kí o sì gbọ́ mi lágbòóyé. Bí wọ ò bá mọ̀ láìda, kò tọ́ sí ọ láti máa lọ bá ti ìyàwó Àlájì nígbà tí ọkọ rẹ̀ wà látìmọ́lé o. Àgbébẹ̀, a má ṣe pé nítorí tìrẹ ló ṣe lọ. Ikú rẹ náà ló ń gbà kú, àrùn rẹ ló ń gbàrùn. Gbogbo wa la kìlọ̀ pé iṣẹ́ báǹkì yẹn kò ṣeé ṣe lóru ọjọ́ yẹn. Àfi ìgbà tí ìwọ àti Adárípọ́n lọ ṣe ẹ sì wá ṣe tán, ẹ dáná rẹ̀ bọ Àlájì lọ́rùn. Ìgò ọtí tó jẹ́ pé Àlájì ló ṣẹ̀ṣẹ̀ kó irú rẹ̀ wọ̀lú lọ́jọ́ náà tó sọ pé ibi àríyá àti kí ọ káàbọ̀ ni òun ti gbà bálé rẹ̀. Ẹ lọ kó òfìfo ìgò ọ̀hún ka iwájú báǹkì nígbà tí ẹ kówó tán ní báǹkì. Àyọ́lò ni Àlájì fi ọtí náà ṣe lálẹ́ ọjọ́ náà. Kò tíì sí ìgò irú rẹ̀ rí nílẹ̀ yìí bí àwọn ọlọ́pàá tilẹ̀ yòpò jù bẹ́ẹ̀ lọ. Ǹjẹ́ wọ́n jẹ̀bi bí wọ́n bá ronú débi pé Àlájì mọ̀ nípa iṣẹ́ òru ọjọ́ náà? Àlájì tó rí ọ níhòòhò tó daṣọ bò ọ́, ó lọ sọ fìlà tó fún ọ sójúde gbangba ní báǹkì ọ̀hún. Ó yé Àlàbá wá yìí. Ó ṣẹ̀ṣẹ̀ wá mọ ohun tó jẹ́ kí wọ́n mú Àlájì. Ó ṣẹ̀ṣẹ̀ mọ nǹkan tí àwọn ọlọ́pàá tẹ̀lé tí ọwọ́ wọn fi bá Sámínù kíákíá bẹ́ẹ̀. Ta ló wá lè mọ̀ pé wọn ò fi ibi ìgò tọ̀sẹ̀ àwọn? Ta ló tilẹ̀ rántí ìfìlà mọ́ lọ́jọ́ náà lọ́hùn-ún? Ṣùgbọ́n o labalábá, Àlájì ó yọ nínú èyí o, yóò sì padà wálé. Kí o má ṣe bí yóò kú sọ́hun ni, kí o má lérò pé o ó rí Mọ́ríámọ̀ ṣùlópó. Àlájì ṣoore tirẹ̀ ni. Ìwọ làbùkù kù sí lọ́wọ́. Ojú ò lè ti ẹni tó taná, ẹni tó paná lójú ó tì. Ìwọ ẹ̀ sì ṣòwò tirẹ̀ lọ́tọ̀ kí o mọ iye èrè tí o rí jẹ. Ìwọ sì wá rí aláìrojú ráàyè nìyẹn. Àfi bó lè máa yàgbẹ́ sínú oko rẹ̀ Jàtíọ́. Ṣé ó wá burú ni pé mò ń bẹ àwọn ìyàwó Àlájì wò? Kí ló wá burú níbẹ̀? Nígbà tí Àlájì kò ní ará ilé tó lè bá mójútó ilé bí kò bá sí nílé. Nígbà tí kò ní ará, tí kò ní iye kan, tí ó jẹ́ pé ọ̀wọ́ àwọn tí ó ní òun ní kò mẹ̀tọ́, wọn ò sì mẹ̀yẹ, wọn ò lè délédé. Kò burú o Jàtíọ́, jáde kúrò nílé mi báyìí kí bìlì sì má yà. Ọwọ́ ń dùn ọ ni. Títì ní kí o tì mí jáde. Mo ní kí o jáde. Èmi àti Sámínù ti ń bá ara wa bọ̀ ọ̀nà na. Kì í ṣàná, kì í ṣòní. Òun mọ irú ẹni tí èmi jẹ́ ju ẹ̀yin játijàti wọ̀nyí lọ. Irú ẹ̀yin wọ̀nyí ò sì lè wá bà mí jẹ́ lọ́dọ̀ rẹ̀ tàbí kí ẹ bá àárín wa jẹ́. Ìwọ ṣe bí yóò kú sọ̀rọ̀ yìí ni. Yóò sì ṣojú rẹ pé gbogbo aláàfáà tí o bá mọ̀ kò lè ṣe é débẹ̀. Gbogbo ilé oníṣègùn tí o bá mọ̀ ní kí o dé. Pẹ̀lú ilé àwọn babaláwo rẹ, òtún bá ń tẹ́ni gbogbo rẹ̀ ó jẹ́ lógo Ọlọ́run. Pàtàkì ọ̀rọ̀ mi wá ni pé gbogbo owó iṣẹ́ tí ẹ ṣe ní báǹkì lọ́jọ́ yẹn láìsí àṣẹ mi lọ ní àníbẹ̀. Ẹ yára lọ kó wá o. Ẹgbẹ́ ló ní gbogbo rẹ̀. Ẹ ò gbọ́dọ̀ ná kọ́bọ̀ kankan níbẹ̀. Àlàbá fọwọ́ ta Jàtíọ́ láyà. Jàtíọ́ sì gbaná jẹ. Ìjàkadì sọ. Wọ́n sì da inú yàrá náà rú jútujùtu. Àwọn méjèèjì ló ní lọ́wọ́.
nítorí náà àwọn méjèèjì ló fìyà jẹ ara wọn. wọ́n ṣàjẹ́ àjàtúká ni kò sẹ́ni tó borí ẹnì kejì. Adésínà jáde lọ. Adésínà Jàtíọ́ ibo ló ti gbọ́ pé bíbá ni òun lọ bá ti àwọn ìyàwó Sámínù. Ó nìkan ló ní èrò yìí lọ́kàn àbí ń gbẹnusọ fún àwọn mìíràn. Má ṣe ni má gbọ́, ṣùgbọ́n ìgbà tí òun kò ṣe é wọ́n ti ṣe ń so mọ́ òun lọ́rùn. A kì í ṣoore ni òun ṣoore. Ìgbà wo ni Adésínà di àbúrò Àlájì? Ìbátan ni wọ́n ní tòótọ́ tàbí ará ìlú lásán tàbí òpònú tó ń sọ ara rẹ̀ mọ́ ènìyàn pàtàkì tó sọ ara rẹ̀ di ajá alágbára, ohun èlò ìgbà ìdágìrì. Rédíò ló dá èrò náà mọ́ nínú. Lónìí ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún àwọn ọ̀daràn méjì tí wọ́n fipá wọ báǹkì Ìlàrẹ́ nínú oṣù kẹsàn-án ọdún yìí tí wọ́n sì pa àwọn ọdẹ aṣọ́de mẹ́ta síbẹ̀. Àwọn ọ̀daràn méjèèjì ní Alhaji Saminu Babárìndé tí àdàpè rẹ̀ ń jẹ́ Mílíọ̀níà àti Fọlọ́runṣọ́ Láwóore tí àdàpè rẹ̀ ń jẹ́ Ṣọ́bìrì. Agbẹjọ́rò wọn Ọ̀gbẹ́ni Nathaniel ní òun fi ẹ̀bẹ̀ síwájú gómìnà ìpínlẹ̀ yìí nítorí ó sọ pé ẹ̀rí iwájú ilé-ẹjọ́ kò múná tó ìdájọ́ tí ilé-ẹjọ́ náà ṣe. Ìdájọ́ náà kò sì tọ̀nà. Àlàbá kò lè gbàgbọ́ pé nítòótọ́ ni òun gbọ́ ìròyìn orí rédíò yìí, ṣùgbọ́n ó ń já aláyà gidigidi pé omi tí kò jọ ènìyàn lójú má lè gbé olúwa rẹ̀ lọ. Ṣùgbọ́n eléyìí kò lè rí bẹ́ẹ̀, àlàyé ni yóò pọ̀. Agbẹjọ́rò àtàtà sí ni Nathaniel ṣe. Kì í ṣe ọ̀gbẹ̀rì nínú òfin. Amòfin hánhán ni. Kò ní ṣàì rí nǹkan tí ó nípọn lọ ẹ̀bẹ̀ tí yóò bẹ gómìnà mọ́. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ wá ní báyìí o. Ó ti kúrò ní ẹjọ́ rírò. Síbẹ̀síbẹ̀, òfin kì í fìyà jẹ aláìṣẹ̀. Àlàbá mọ̀ dájúdájú pé Sámínù kò ṣẹ̀. Ẹni tó bú Ṣàngó, òjò kò kán lé lórí. Ẹni tó ń bọ Ṣàngó lọ́wọ́ ni àrá ń pa. Àlàbá sùn lọ sórí ìrònú nígbà tí ó jí. Ó wá Bọ́láńlé lọ. Bọ́láńlé kò sí nílé. Ọmọ ọ̀dọ̀ rẹ̀ ní òun kò tíì fojú kan látàárọ̀. Ó yé Àlàbá. Bọ́láńlé kò tíì tí aba olóró dé nìyẹn. Nígbà tí Àlàbá jáde nílé Bọ́láńlé, ó gba ilé ọtí kan lọ. Ó mutí títí etí rẹ̀ méjèèjì fi fẹ́rẹ̀ di. Tipátipá ló fi ń ríran rí ojú ọ̀nà bí ó ti ń tẹsẹ̀ bọsẹ̀ lọ sọ́nà ilé rẹ̀. Ìgò wíṣkì kan tí kò tíì ṣí wà lábíyá rẹ̀ bí ó ti ń lọ sílé. Ilé ni ó bá Bọ́láńlé. Ojú rẹ̀ ro kókó. Ó ti dé bọ́lábọ́lá. Bọ́láńlé kò ṣe é, kò dáhùn. Ẹja ń bá kàn. Ẹja gbáǹkó ni. Ẹja aborí. Èé ti rí lọ́nà kìíní. Adarí kan fẹ́rẹ̀ ilé ìyá mi jẹ nígbà tí ó gbọ́ pé a kò bá owó lẹ́yìnkùlé ilé òun ní Ìjùgbẹ̀. Ó ní irọ́ ni mo pa. Ó ní èmi rẹ̀ láti jọ kó owó ọ̀hún tí mo wá purọ́ fóun. Ó ní mo mà láyà o tí mo tún wá bá òun tí mo wá purọ́ ojúkojú fún òun. Mo wá bíi pé ṣé bí mo bá ti kówó rẹ̀ ni n bá tún máa bọ̀ lọ́dọ̀ rẹ̀ lóko. Síbẹ̀síbẹ̀ bí kì í bá ṣe pé kò rí owó rẹ̀ lò, bíbẹ́ ni ìbá bẹ́ mi sí méjì. Gbogbo etú tí èmi náà ti fẹ́ pa fún un kò ṣeé ṣe mọ́ nígbà tí mo rí ìrora ọkàn rẹ̀ àti wípé bí mo sì lè pa á tọ́bọ̀ n kò ní rí gbà. Irọ́ kọ́ ló ń pa báyìí. Irọ́ kọ́ ló ń pa báyìí kí o má bàa mọ̀ pé ó ti kówó ara rẹ̀ lọ. Ta ni kò mọ irú rẹ̀? Labalábá, n ò jẹ́ tán ọ́. Gèlè mi ń bẹ lábà olóró báyìí. N ò tó ẹrú tí dúró mu nígbà tí adarí pọ́n gbaná jẹ tán. Bí o bá rí bí ó ṣe pakuru mọ́ mi, ó mọ̀ pé kò dìbọn. Ó sì lè fi ọwọ́ òsì fa àdá yọ pẹ̀lú. Wúrúrú ló pa mọ́ mi. Ajá tó relé ẹkùn tó bọ̀ ni. Àbí adarí pọ́n sì ti fi ibẹ̀ hàn ẹlòmíràn. Àyàfi ìdí arẹrẹ ló tún lè sọ fún nítorí obìnrin yẹn ò dára rárá ni. Ó lè titan adarí pọ́n kí ìyẹn ti fi àṣírí náà hàn dé arẹrẹ. Ṣé adarí pọ́n wá fẹ́ràn rẹ̀ tó ọ ni? Mò ń lọ bá ìdí arẹrẹ báyìí. Mo gbọ́dọ̀ yọ ara mi nínú ọ̀rọ̀ yìí lọ́dọ̀ adarí pọ́n. Ohun tí mo sì lè ṣe ni pé kí n fi hàn pé ìdí arẹrẹ ló kó owó rẹ̀. Kí n yá yanjú ara mi kó lè mọ òótọ́ inú mi. Orí ọtí díẹ̀ fún mi kí n mu. Ọ̀fun gbẹ mí ju nǹkan mi lọ báyìí. Àlàbá yọ ìgò ọtí tuntun jáde ó sì gbé fún Bọ́láńlé. Bọ́láńlé ṣí ó ti orí rẹ̀ bọnú. Ó gbé àgbọ̀n sókè. Ó fà á kúnnu. Ó gbó ṣùkùṣùkù lẹ́rẹ̀kẹ́. Ó ń yiri rẹ̀ káàkiri ẹnu. Ó wá gbé mì, ó mí kanlẹ̀. Ó fi ẹ̀yìn ọwọ́ nu ẹnu nù. Nítòótọ́ ni ojú rẹ̀ rí nǹkan lọ́hùn. Ojú mi máa rí nǹkan labalábá. Láti ọjọ́ tí mo ti ń bá ayé mi bọ̀, nǹkan ò nira tó báyìí fún mi rí. Tí gbogbo nǹkan sì wá bẹ̀rẹ̀ sí dojúrú bí ẹsẹ̀ télọ̀ yìí, ó tún ti ìgò bọnu, ó tún fa ọtí kúnnu, ó tún gbé mì, ó fi ìdí ìgò sọlẹ̀, ìgò fẹ́rẹ̀ fọ́. Èyí mà ga ju o, labalábá. Èyí ń sún mi bọ̀ o. Àlàbá mú sìgá kan, ó ṣáná sí i. Bí Bọ́láńlé ti tẹjú mọ́ sìgá yìí,
ọwọ́ Àlàbá bẹ̀rẹ̀ sí gbọ̀n díẹ̀díẹ̀. Ó yára dọ́gbọ́n kan. Ó bẹ̀rẹ̀ sí sọ ìṣáná sókè, ó sì hàn padà. Nígbà tí ó ṣe bẹ́ẹ̀ tó bí ẹ̀mẹrin tàbí ẹ̀márùn-ún ni ọwọ́ rẹ̀ tó mára dúró láti fa sìgá sẹ́nu. Ṣùgbọ́n o labalábá, bí kì í bá ṣe pé a jọ sùn lánàá, a sì jọ jí, a sì jọ dé Ìjùgbẹ̀, n bá fura sí ọ púpọ̀ o lórí ọ̀rọ̀ yìí. Ó yé mi, sìgá oníbọ́ọ̀lù yìí ni. Mo a sì lè mọ gbogbo ẹni tí mu sìgá oníbọ́ọ̀lù bí. Ìwọ tilẹ̀ kọ́, irú sìgá yìí náà ni ìdí arẹrẹ kúndùn. Irú iṣẹ́ yìí kò sì fi lọ́wọ́ rárá. Ọ̀dọ̀ rẹ̀ ni mò ń lọ yìí. Ó ti jáde kí Àlàbá tó tún lè wí nǹkan kan. Bó tilẹ̀ dúró, Àlàbá kò jẹ́ sọ fún un pé òtún báńtẹ́nì rẹ̀ yóò já sí. Kódà òun kó tó rí ìdí òótọ́, ó ti kọ́kọ́ bólẹ̀ lọ sí abà olóró lẹ́ẹ̀kan náà. Bó bá tún ṣèrànù lọ síbòmíràn, kò tí ì pọ̀ jù. Àbí kò ronú sí ìròyìn tí rédíò ṣe nípa Sámínù ni. Ó bára kàtíà lọ sílé ẹni ẹlẹ́ni láti lọ sin gbèsè tí onítọ̀hún kò jẹ. Bóyá kò tilẹ̀ mọ̀ pé igi ńlá ti dá, ẹyẹ kò sì lè pẹ́ mọ́ tí yóò fòfò lọ tí à ń rere. Àfòlọ́fòbọ̀. Bọ́láńlé fẹ́rẹ̀ má ti jáde tán nígbà tí Ṣítù wọlé dé. Ṣítù rèé àbú ńkọ́ láàrin ìgboro. Ṣítù Adárípọ́n, ó nìyí àbí àkúdà rẹ̀, àbí Bọ́láńlé ti pa, ó sì wá dà wá bá òun. Ha! Adárípọ́n, àfi bó bínú sí mi, ọkàn mi kò fi ìgbà kankan kúrò lọ́dọ̀ rẹ̀. Ṣùgbọ́n ṣe ká sọ gáskíá, ọkàn mi kún, ọkàn mi kò balẹ̀. Mò ń rìn gbunduku kiri ni, èmi kọ́ ni mò ń rìn. Èmi ni mo wà nínú ìdẹ̀ra. Mo mọ̀ pé ó ti yẹ kí n tún ti wá bẹ̀ owó lọ́hùn. Ṣùgbọ́n bí lójú àwọn ìdí àtòrí, nígbà tí ìdí arẹrẹ ń bẹ nínú ìlú, kí o fi ìyá Àdíjátù sílẹ̀, kí o wá máa wá èmi lọ sóko. Bó ṣe mi náà ń wúyọ̀dí nígboro ni. Ó tilẹ̀ wá kí mi, ó wá kí mi kọ́ ni mo bá wá. Mo gbọ́ pé ẹnìkan ti lọ hú owó kan báyìí tí mo rì mọ́lẹ̀ nínú àgbàlá ilé tuntun tí mo kọ́ sí Ìjùgbẹ̀. Mo mú ọ̀nà ibẹ̀ pọ̀n, mo sì bá a bẹ́ẹ̀ ní tòótọ́. Nígbà tí mo dọ̀hún, kétékété ni mo bá ọwọ́ rẹ̀ níbẹ̀. Mo rí àjòkú ìdí sìgá oníbọ́ọ̀lù. Mo sì rí ibi tí ó akẹ̀lẹ̀mbẹ̀ sí. Ẹni tó gbẹ́lẹ̀ hú owó náà, ọlọ́wọ́ òsì ni. Nítorí ẹ̀gbẹ́ ibi tí ó kó erùpẹ̀ sí nígbà tí ó ń gbẹ́lẹ̀. Ibi tí ó gbé àpótí kà nígbà tí ó ṣe tán náà fi hàn pé ọlọ́wọ́ òsì ló ṣiṣẹ́ náà. Bí ènìyàn kọ̀wé tó fọwọ́ sí nísàlẹ̀, kò lè hàn kétékété jù bẹ́ẹ̀ lọ. Mo purọ́ bí? Irọ́ pátápátá ló pa. Àlá ló ńlá pẹ̀lú. Tọ̀, tó Adárípọ́n ti wá ká Àlàbá mọ́lé o. Ó lóun ti rí ọwọ́ rẹ̀ pò ló lọ hú owó òun ní Ìjùgbẹ̀ tó ń rí owó mọ́. Ẹgbọ́n ṣe ikún ló lóko ni àbí tàkúté. Atótó arére Yorùbá dùn kà. Ojú ìwé àdọ́wàá ibẹ̀ la wà. Ibẹ̀ náà la ó ti tẹ̀síwájú o nígbà tá ó tún pàdé. Ẹ máa bá wa like, ẹ máa comment, ẹ máa share, kẹ́ tó máa subscribe sí. Àjọṣe wa ò ní bàjẹ́. Àwa la ó máa wá, ẹ̀yin la ó máa bá. Títí gbà míì táàtù láǹfààní àti gbọ́ra wa, Ọlá Ọ̀ṣunwòye náà rèé o, Owólabí ni bàbá tó bí mi lọ́mọ. Ṣàró àwọn gani mí èmi lọ́mọ onígbó ẹja, ṣàró gbàgbà ìyàwó àtàrúgbó ṣe lóge mi lọ́mọ, ṣàró ọgbẹ tó jò tẹ̀rùn onígbó àwọ̀ ọ̀wọ́ tán ibú gbogbo ní jẹ́ lómi. Títí gbà náà ìpàdé wa wọ̀ bí ọjọ́ rọ̀. Thank you.